jẹ mo gba dá nígbẹ́ ní ọ̀gbà tẹ́lẹ̀ bá jẹ ọgọ́rùn fún mi àti ìdílé kò sí gbogbo ọdún àbí ṣáàbù tí lè wá lọ́pọ̀lọpọ̀ yìí ọlọ́run máa ń bọ̀rọ̀ ìjọ ọdún ìlú àbí òṣè ọba tó pa nímọ̀ ọba tó ṣọ́ ni èyí má jẹ gbogbo àgbà ọpẹ́ mo dúpẹ́ ní ọwọ́ ọlọ́run mo wá sí èyí dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti àwọn ìyá mi nínú olúwa àti gbogbo àwọn wòlíì àti àwọn daniel wọ́n mọ̀ sí ọjọ́ ọ̀pẹ́ gidigidi ní ọwọ́ wọn fún àdúró tì wọn ní orí ìdílé mi nítorí pé ojú ogun lé kò pọ̀ ṣùgbọ́n ọlọ́run yẹ èrò ọlọ́run ìjọ ìdúpọ̀ oríṣun àánú mo tilẹ̀ kúrò lẹ́yìn wa rárá ó jọ mí lójú ó yà mí lẹ́nu nítorí pé ìdíjà ṣùgbọ́n kò tóbi náà lọ́wọ́ ògbé ọlọ́run la pápá jù lọ́dún ní samuel mo dúpẹ́ nítorí pé àwọn ọ̀tá wọn tilẹ̀ kó wá sí nàìjíríà wọn tilẹ̀ kó ká fojú rí ṣùgbọ́n ọlọ́run ìjọ ìdúpọ̀ oríṣun àánú ó kì mí lẹ́yìn ó sọ fún mi pé kí n má ṣe bẹ̀rù kí n má bẹ̀rù ohunkóhun pé kí n dúró sórí kristo àpáta kí n kọjú sí àgbẹ̀lẹ̀ gbòòrùn mo dúró lórí ẹ̀ka ìdí ogun mo kọjú sí i ó ṣe mí lóore ó mú samuel wá ní ààyè lẹ́ẹ̀mí ṣe òkun mo gbé ọlọ́run ga mo gbé ọlọ́run ga ẹ wá bá mi sọ fún ọlọ́run bí pé àwọn ọmọ yìí ó ìpadàbọ̀ ìpadà lọ sí amẹ́ríkà wọn kó bá jẹ́ sí wàhálà kí n má ṣe ní ikú lórí ẹ̀ kọ́kọ́ gbogbo àwọn yòókù tó wà ní nàìjíríà ni wọ́n ṣe fojú sunkún ní àgbáyé kí èmi ìyá kí àti bàbá kí a bẹ̀rẹ̀ sí kí a jẹ ọmọ mi má sọ fún ọlọ́run tí a bá wá rí ẹnikẹ́ni ènìyàn kéèyàn tí a tún nínú obìnrin àti tí a tún fẹ́ nínú obìnrin tó bá tún ní lẹ́yìn ohun tó ń ṣe yìí òkú fẹ́ gbé mi ìyẹ lórí àwọn ìṣe yìí kí o ta kó fèrè wọn. Àmì ọ̀rọ̀ mi ò pẹ́ tó wẹ́wẹ́ mi ṣáàbà dúpẹ́ ló sọ ọ̀rọ̀ mi ò pẹ́ tó wẹ́wẹ́ mi ṣáàbà dúpẹ́ ló sọ ọ̀rọ̀ mi ò pẹ́ tó wẹ́wẹ́ mi ṣáàbà dúpẹ́ ló sọ ọ̀rọ̀ mi ò pẹ́ tó wẹ́wẹ́ mi ṣáàbà dúpẹ́ ló sọ arákùnrin ṣeun níwájú ọlọ́run àti ènìyàn. Gbogbo wa ní aṣọ gbogbo rẹ̀ bọ́lẹ̀ fún ìjọ mẹ́ta. Bàbá náà ní kí n sọ fún ọ wípé èyí tó ń ṣe lọ́wọ́ yìí kò kẹ́kọ̀ọ́ lọ ni. Nínú wa ní kó o tètè wá àkókò owó padà wá ó sì wá ṣiṣẹ́ owó pe iṣẹ́ náà níbi tí òun ti bẹ̀rẹ̀ fún ọ. Wọ́n di ìlànà rẹ̀ fún ọ, wọ́n di ìlànà rẹ̀ sílẹ̀, níbẹ̀ ni ó ti ṣiṣẹ́ èyí tí òun gbé yàn lọ́wọ́, Jésù ló wà wọ́n. Wọ́n bá ní ọ̀pọ̀lọpọ̀ wa. Jẹ́rìí sí ọ̀rọ̀ kẹsàn-án lórúkọ pàápàá ọmọ ẹ̀mí mọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kúnlẹ̀ ń ṣe ṣéwú nìkan àti Sam àti Peter. Mo ní kí wọ́n kọ́dà fún ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Èyí olúwa lẹ́gọ́. Olúwa ní wọ́n lọ wọ́n pọ̀ wọ́n sì máa padà sí Kẹ́lú àti Sẹ́rà. Ayọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ máa wo ìṣípayá yẹn gbé bóyá àgbà kádìfì ọ̀yọ̀ mọ́ra ní ọdún 2003 ní March olúwa pàṣẹ fún àwọn àgbààgbà kí a lọ sórí òkè àgbèrú àdọ̀dọ̀ lóòótọ́ òkè àgbèrú nìkan ni a lọ sórí òkè àgbèrú àdọ̀ ìjọ mẹ́ta. Ní ọjọ́ àkọ́kọ́ tó jẹ́ Friday, olúwa pín ìránṣẹ́ ìlọ nínú ẹ̀mí fún wákàtí mẹ́fà. Èmi ò tí ìrírú irú yẹn rí ní gbogbo wákàtí mẹ́fà yẹn títí ó fi sọ̀kalẹ̀ ní aago mẹ́fà ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀kalẹ̀. Ohun gbogbo tí olúwa sì fẹ́ tẹ̀sán
I got it. Put it in.